للناس ولا تمشي في الأرض مرحا إن الله لا يحب كل مختال فخور وقصد في مشيك وبدد من صوتك إن أنكر الأصوات لصوت الحميد. صدق الله مولانا العظيم. جماعة adupe fun Olorun alhamdulillah oba to ni ka ba wa si wa debi ta ba de loni amafope folorun alhamdulillah jati ke Olorun ko ma ba de wale anabi wa muhammad sallallahu alaihi wasallam oya je tan re ko ma ba anabi muhammad atawon ale atawon sahabi ati gbogbo muslimi pata amen Olorun atora adua fun gbogbo awon ti won ti gbianju ati itoyanu ati akitiyan lori kiwa si wa yi mo sese ba tin ba bo Olorun dakun aburo kere tobi olomoje o de ba won amen ogun awa ti oku na ta sin gba lero pe to awa nu da si lona kan bi keji Olorun ko se ni rorun fe nikan kan wa amen a'udhu billahi minash shaitanir rajim a'udhu billahi minash shaitanir rajim loni بسم الله الرحمن الرحيم من ورا تاتين بابو سورة لقمان كو ان شابتر 31 اتي وا باده بي وي با وي بي ني اولون سو فان نبي محمد صلى الله عليه وسلم وي بي انبي لقمان نو ساسو تيلي فاون اومو ري نينو اوان اسو تيلي يي اتي جا كو يي وا وي بي ني نينو اي نان ني o je ka mo kini iwo to mo gbodo pe fun obi la o tun wa je ka mo wi pe bi yan ba nbe laye eyin o gbodo josin fun kan mi eyin o si gbodo dan kan mi po mo ijosin folohun olohun nikan le yan josin fun o ti je ka ri gbogbo awon kini ya si ti mo laye ta wa de yi anabi lukumanu wa duro ni bi ma so aso tele fun awon mo re o tun te si waju ki lo wi jan mo ya bunai inna in takum fi qala abati min khardali anabi lukman wa tu dokojo o yi aye tin din doko pada wa ni to iye omo mi wo na doko ya bunayya o wa gbo si kini mo fe fi kun si fun e ya bunayya ni pe beyan ba nbe laye eyan ma ri ile aye gbe inna in takum fi qala habatin ninu kan te yan wa ni kharidali eyan ba fe ile aye irorun gbe to ti fe dodo olohun lati ri bi rede si nkan meji ni o fe gbe ile aye irorun o ti fe ri bi rede si ni wa olohun awon nkan kan lo gbodo mo se awon nkan yi ohun ni anabi lukman so fo mo re to ni ya bunayya ya bunayya jama inna in takum mithqala abatin min khardali in ta fe so loni ohun na ni ti anabi wa lukman so fo mo pe bo ba tin se o o gbele aye irorun o tun wa ni gbele aye irorun nikan to ba tun lojo ngbede alkiyama o yi bi rede si o yi abore o si re ni gbabore allah ya bunayya inna in takum mithqala abatin min kharidali ki wa la won kan na ti anabi lukman so ni teyan ta wa na gbodo dimu lasiko ta wa yi beyan ba dimu bi gbogbo olu se nle koko to bi wahala ati damu se po to lori ile aye ko ni dodo ntohun allahu akbar bi o ba tu wa sele be bayi je ayi je ti mu to se po to laye ko ni dodo ni tohun ko tu wa ni yi be lasan leyin to ba gbegbe ti aye irorun to ba pada tu wa papoda to dodo olohun olohun o ti wa ni akabo omo odo rere nitori pe kini o pe awon iwo ti anabi lukman la kale fa awon omo yi ya bunayya inna in takum mithqala abatin min kharidali ki wala awon wo na ohun na ni wipe anabi lukman ni
iwe omo mi lo omo wi pe nile aye to wa yi omo huwa ninu wa to nwo ni iwa daade omo bembe iwa re omo bembe wo lo omo wi pe o gbodo nigbagbo pe iwa ki wa to le hun ko wu bo ba kere to kere bi eso kenken ta bo kere bi omo na gun Bati le un kokere ma yun to wu ni wa Miss Kola habati min khaida Miss Kola habati min khaida li Koda kokere ju je ro lo Bati le un kokere to ni fatakun fi sakharati Fatakun fi sakharati Au fi samawati In to wu ni wa yi Au fi le khari Bati wa kere to kokere la son O wa sarapama Sa yi an wo ke lala Tabi o farapama Ibi sama se tobi to ni ta tu wa pe ni ipele meje lo wa o wa ha si corridor kan laarin ibe ti a le wa abi ka so ipe ni o kere bi ka ti abere bonu mi ke yan wa yo abere na si ta ko mi ni wa ko pom ki kan to kan yen to ba se pe te yan se laye bo ti kere mo ni ti nkan ni wa kan sori apata kan fi ayin apata tabi si isama kankan ninu awon sama mejeje bo ti tobi to ni olorun ni kini afil aridi ya ti bi allah afil arid tabi pe ko te wa ko si sama bi le ewo bi le aye se tobi to nigeria ghana ethiopia africa gbogbo e bo ti po to ti europe wa ti gbogbo e po bo ti wa po to ni ki omi ta so ni indeyan wu ni wa to kere bi e kan mi ko wa saga pamọ sibi kan nu ile aye ya ti bi ya ti bi allah ola ni o gbodo mo wi pe bo ti run ko kere mo ni olohun o pada mu wa ba to ba di dogbe dalike inna allah latifun khabirun inna allah latifun khabirun kilo olohun pe na ko si to fe wu ni wa to olohun mo nítorí pé kí ni latifun khabirun ó mọ̀ ju bá ti mọ ayé lọ ọ̀rọ̀ tó sọ tó kàkún ó mọ̀ ó tún kò wá mọ ọ̀rọ̀ náà nìkan ó tún mọ tó gbàlérò kó tó sọ̀rọ̀ náà ọ̀rọ̀ tó sọ tó kàkún ó mọ̀ ọ̀rọ̀ náà ó tún mọ tó gbàlérò kó tó sọ gbogbo tó wá wù láyé ó kéré ni àbó tóbi ni bó tilẹ̀ hùn kó kéré mọ bó tilẹ̀ hùn kó tóbi tó mọ. iná mọ́ latifun khabirun iná mọ́ latifun khabirun. àwọn kan wọn nílé tí mo ṣe ó ti dàṣe gbé kò sáṣe gbé lọ́dọ̀ ọlọ́run. sáṣe gbé lọ́dọ̀ọ́n ọlọ́run. ní tó o ṣe nì tó o wípo ti ṣàṣe gbélé lórí ọlọ́run bẹ́ẹ̀ fi pamọ́ ni tó bá di john gbéde àlìkẹ́yà mọ̀ kán báyìí lọ́ọ̀rì. allah kán báyìí òun lọ́ọ̀rì. yáàbù náírà akúmi sọ̀láàtà. àkọ́kọ́ nu ẹlẹ́ẹ̀kejì òun ni pé anábìlùkùnmọ́ ni akíni sọ̀láàtà. àsọ̀láàtù hìnà ìzín láàyè tá a wí anábìlùkùnmọ́ ni máa kí n o irun tá a bá ń sọ ni ó pẹ́ sọ́nà méjì àsọ̀láàtù bí máa ná àdùá máa bẹ lọ́hùn. nínú ayé má gbà wípé gbogbo tó o fẹ́ yóò kàn máa ṣẹlẹ̀ sí ẹ bẹ́ẹ̀ náà wọ́n náà máa bẹ lọ́hùn nítorí wípé kí ni àdúrà máa yí kádàrá padà. àdúrà máa ṣe kí ni àdúrà máa yí kádàrá padà. fẹni tí bá ń ṣe dáadáa. fẹni bá mọ̀ bẹ́ẹ̀ fẹni tí bá nígbàgbọ́ sọ́dọ̀ ọlọ́run. yáàbù náírà akíní sọ̀láàtà. nínú ilé ayé wọ́n ní gbogbo ọpátá lọ́lọ́run ọba ti kọ rúfin àti àkìlám kádàrá oníkálukú àti kọ́kalẹ̀ bí ó ti lólé ayé bí ó ti rí jẹ láyé iye ìṣẹ̀mí tí ó lò dáadáa tí ó ṣẹlẹ̀ sí aburú tí ó ṣẹlẹ̀ sí àmọ́ àwọn nǹkan kan wà tó jásí pé intá ti kọ́ ni tó jásí wípé ànábì ní rúfin àti àkìlám wàjá fati sọ pípẹ́ ní wọ́n ti kọ́ wọn kọ́ lásán wọ́n ti gbé gègé rẹ̀ sókè wọ́n gègé rẹ̀ wá gbé sókè lásán tàdá àti ń bẹ nínú gègé tí ń ṣe é kìíní ó tutù gbẹ bó ti wá gbẹ tó ní nǹkan méjì wà tí mo ń yí kádàrá náà padà kí ni nǹkan náà àkọ́kọ́ òun náà ni àdùá. béèyàn bá ń ṣàdúrà dáadáa ẹni tọ́lọ́run bá ti kọ béèyàn bá ń bẹ láyé bọ́lọ́run bá kọ́ wípé ní lágbájá o ò ní rọ́mọ bí láyé tó bá tẹra mọ́ àdúrà sọ́dọ̀ ọlọ́run
Olorun a si tiju adura tin se ani lagbaja ni e ba bun lomo poda Olorun a tu gbadura elomi Olorun ni komo mo rara ama sa nigba tolorun ba ma gbadura re yo bokunrin yo bobirin abiro yo bokunrin abiye nigba tin sa adura Allah nitori kini nitori adura ya bunaya akimi salata wa amon bili ma arofe ninu nkan ti ma yi kada ya pada ba ti so ni ohun na ni kiyan ma dopon ebi po Allah Allahu akbar Allahu akbar Allah o se ni ti ma ntu opon ebi laye ti o ra nu to ma ri anu Olorun Allah eni ba si ti ba n de opon ebi papo ti o de ki ebi tu ti ebi o daru latodo ti e tabi to ti e wa fe daru to ja si pe won ni o ma sakitiyan ki a ko gbodo baje ko gbodo daru o gbodo tu da si bi ni bi ti je ni Olorun a wo la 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 poko re Olorun a wo la idamu tin damu lori pe ah ebi ti mo ni ko tun mo benu e ko gbianju ko daru Olorun a ni en ta ti komo ninu aburu nu aye a tu yi pada si daada Allahu akbar iye na ma yi daada sa o ya bunaya akimi salata wa amur bil ma'ruf anabi lukman ni akoko nbe o ni pe akimi salata ma kiun irun ta so yi a fi wi awon nkan tolorun ba se lorun yan fun muslimi ko mo se laye ninu ka kiun ninu ka yan saka ninu ka gbawe ohun na gege ba tin gba yi ninu ka lo si hajj veni tolorun ba fun ni kapa as-salatu o duro lati ropo gbogbo awon nkan ta chalaye yi Allah elekeji ohun na ni adua ohun ni wipe ni akimu salata ma dide ko mo sadura gege bolorun ti pa nabi wa muhammad ashe wa amur bil ma'ruf nabi na wipe kumi layla illa qalila won na dide loru Allah dide loru to ba dide loru ni in to ti le to ba Allah wa dide loru ko wa so folorun olorun wo la anu awe ta wa yi wọ́lá dáadáa alukọ́ánì tí wọ́n ọlọ́run ọba sọ̀kalẹ̀ fún wa nínú oṣù rọmọbọ́nà wọ́lá dáadáa tọ́lọ́run ọba ti fún mi ṣe nínú oṣù tá a wà yìí ọlọ́run ò dẹ́kun gbàdúrà mi. yáàbùnáyà akínní sọ́látà. báyọ̀ bá fẹ́ gbélé ayé ìrọ̀rùn nínú téèyàn ń ṣe nu èèyàn máa jọ́sìn fọ́lọ́run èèyàn a sì mọ ṣàdúrà dáadáa. wà á mú rọbìnrin màrú. kò ṣe mẹ́ta báwọn. ẹlẹ́ẹ̀kẹrin òun náà ni wà á mú rọbìnrin màrú. ìwọ náà máa pa àwọn èèyàn láṣẹ láti máa ṣe dáadáa láyé. wọ́n máa hánà orí Allah. wọ́n máa pa àwọn èèyàn láṣẹ láti ṣe dáadáa láyé ó wà nípò ó wá ríbi tí wọ́n ti fẹ́ tún tọmọlàkejì ṣe ó sì ní kápá láti fi ẹnu sí pé lágbájá ṣe fún èèyàn dáadáa ni ẹ̀yin náà gbéga kápá lásìkò tá a wà yìí ó wá wàmí ẹ̀ wá dákẹ́ kò kúkàn mí. tó sì ní kápá láti lè sọ fẹ́ nìyẹn pé àdàkùn ṣe dáadáa fún ìwọ náà gbìyànjú kó ṣọ nìyẹn náà lójú kòkòrò láti ṣe ànábìwà mahamma sallallahu alaihi wasallam ó ní àdáàlò alàlọ́kọ́ ìrìkà.